Oríkì Ìbàdàn. Ìbàdàn rèé ọmọ àjòrò sùn. Ìbàdàn rèé ọmọ àjòrò sùn. Ẹni bá fẹ́ mọ̀ Ìbàdàn kó lọ́jà ọba. Ẹni bá fẹ́ mọ̀ Ìbàdàn kó lè bẹ̀rẹ̀ o. Ògùn kò wọ́n rí láíláí, ògùn kò wọ́n rí. Ìran Ìbàdàn ìṣẹ̀rú ẹnìkọ̀ọ̀kan, ògùn kò wọ́n rí. Òkè Ìbàdàn ti yá o. Gbogbo ọmọ Alágẹ̀lú tí bá ń bẹ ní ayé ẹ̀ka Òkè Ìbàdàn bá lọ láàárọ̀ ká dé lálẹ́. Ẹ̀sùn gbélé mi já Ajísọpẹ́ ní mi ológbòjò. Ilé ọ̀hún kújọ lé àwọn bàbá tèmi tó bí ń lọ ọmọ gangan. Ó yá ìjáre ìlú Ìbàdàn nílé ọmọ agbọ́ sọ́sọ́ ogun mọ̀mọ́sá nílé ọmọ agbọ́ yàyàmọ́ sí ìyá. Ìbàdàn ṣá nílùú Òjó Olúkúlóyè. Ìbàdàn nílùú Àjàyí alágbàlá àjáyà. Ìbàdàn ṣá nílùú Ìbíkúnlé Olókè àgbààgbàṣẹ. Ìbàdàn tún nílùú Ògúnmọ́lá olódògbò kẹrí Ògúnmọ́lá olódògbò kẹrí lójó ogun. Òpó fìrí fóun já lálẹ́ gàràgà. Òbọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Àgbàlá Ògúnmọ́lá tẹ́rí yẹn. Gbogbo ọmọ Oníbàdàn kẹ́ ẹ máa fọkàn bá mi lọ. Àgbàlá Ògúnmọ́lá tẹ́rí yẹn. Ó jókòó bàbá lómi lọ. Àgbàlá Ògúnmọ́lá ti tó kòkó ó sáré bí. Ẹ̀yin ọmọ agbẹni níjà mọ́ bẹ̀rù ọ̀tẹ̀. Ẹ̀yin ọmọ àjòrò sùn. Ọmọ àjẹgbìn jẹ́ ẹ̀kára wọn máa fi ìkara wọn fọ́rí mu. Ìbàdàn ti ṣe ilé ọmọ olóyè tí ò dìjà rárá. Ó yá ẹ máa gbóhùn lẹ́nu mi bógun pa bá ń pa Ìbàdàn. Gbogbo ọmọ Ìbàdàn tí ń bẹ ní ayé ẹ máa gbóhùn lẹ́nu mi bógun pa bá ń pa Ìbàdàn. Kúdẹ̀tì yọ ọmọ gbà yín ní ọjọ́ kọjọ́. Elédùmarè kó jẹ́ kó dẹ̀tì lórí àwọn ọmọ láìpò. Ajísọpẹ́ lèmi ń jẹ́ kó ti bẹ́yìn délé àwọn bàbá ẹ̀yìn.